nigba ti mo si kere die mi le so pe mo kere na tori ngba yen mo ti fe kuro ni secondary school ene kan wa ti o de wa ba pop si mi loko loko en ba ma ona oko wa ngba na akari pe moto yen park ni o fe jo bi sagari style Mercedes Benz ni lodun yen mi o le gbagbe lai lai emi ti roko eyin wule ti n ro mi mo wa n teti sile pe ki baba o pe mi pe segun kini sa ko loya eh lo ya lo ya gbadu die lo ya gbadu die lo ya gbadu die ko jeun tutu mo se so mo ri pe un o pe mi olubori be ni mo n fe mi be pe se baba yo ni pe mi ah e kan na mari Mercedes Benz yen top park ibe ni mo mi ma n le efo ibe pe ibe na ma n le si ibi ton park si koda ni bi osu meji seyin mo n koja lo mo fe lo si list university mo a di ogangan bi ti mo si mi ma n dro si yen mo a park mo a so kale nu moto mo a wo be yen titi mo a ni ton pe ni reminiscence igba yen tori o sumo akuro akuro ni be ma yen wa park si be je mo n to so o wa so kale so o wa n be lowo baba ye jade kuro nu moto agbalagba ni are fofun lo lelelele o mu omo kan gende okunrin kan lo leyin o wa n so fun pe o ya na o ah so mo na mo ni so baba mi wa ni awon wo ni e mo le mi no mo won sa se mo ke mi ti mo ti e wule ti fe mo ti fe gbo lude mo ti fe mo le mi no mo won sa mo ya fi yen na eyin won ni ah se bi le n bo e leta ni e ba ni ah e pele sa o e jo wa ri yin ni o o do mi baba mi o si laye mo emi ni mo an so fun bi ton ma gbese si tori ko se se titi yen tan ni awon oda kan wa to ro pe to ori bi okuta dindindindi bayi okuta le pe te ba gbese le ogba te ba yo bayi eyan o fi pa kona le mo an so fun bi ton ma gba baba agbalagba yen bo se dagba to so kale wa ninu oro won lati mo pe omo ti won ni ko wa yen omo yen o ju mi lo nigba na ohun ni last born baba yin mi o lo amo mo ni kura ni o je won ni lori afunja enu lo ye yo won wa ni baba mi wa ni se ko si won wa ni awon mu omo yen wa toro dariji ese Methodist High School ni omo yen lo awon to ba mo Methodist High School to wa lona express dada mo pe nigba kan wa ton je pe won ni boarding house mo ro pe nigba to wa ni boarding won wa lara awon ti mo wa je agbado ba mi o ti ye yin ti won bare ke je ti won jagbado ti won yagbado ni yakuya eni soro mi laida oni ku oni lodun ti mo nso yi awon agbado kan wa to je pe ko ti igbo sugbon tori po to bi o gbe omo to tobi dada won gbagbo pe o ti gbo won wa baje lo bata doko ba mi wa gboju soke o wo pe ah ba mi wa ni abiamo lohun ohun ni wure sugbon ohun fa won to sise ile olohun oba lowo after we have 5 or 6 years ni oro ti mo nso yi sese wa sele mo se ni igba to sele mi kere gbogba to ma ti ma pada ri pe won mu eniyan wa o wa so pe ibi ti awon de baba ni o se wa ek se wa ek se wa ek pe ko ra admission pe igba ta wa n pray kakakiri na wa so pe ah ko si n to dawole ti o yori si rere o to ra won fe ran la America na wa ni tawon o ba ri n to wa lori e baba mi ni awon o se pe lodun yen awon kan so pe awon fi awon to se bayi tori pe arugbo ara la awon fi ko ibe yi tawon si fi gbin agbado si wo omo tawon na ni arugbo ara la awon fi bi won wa nowo si mi pe ko wa ko bi awon na secondary school na lo wa arugbo ara la awon fi to sugbon awon kan so pe kolohun o se dajo oro re bi sa ti o pe apo
awon kan wa to je pe ohun to se oju ti ka e mo ko si ni o n lati paro ki banji mo paro mo se yi ko le ba fi gbokun e ti mo ru e ki se yi mo paro mo abe ko le ba fi gbokun pe to n ba lo so to awon kan won yi epe ni epe ni awon epe ta ma n ro awon kunrin kan ti e wa ton like epe sise wo ti won ti ka o tun se pe o je sa pe je mo wo ko jara le o ba e ba ruru fe okunrin be mo sa fun o te mo ko ohun lo se to tun gbe re se pe nibi te lomi tun baje de a tun fi omo re a tun se pe le ani ibo ohun bi mo le e tun se pe aten tun bura eke omo iya kan na jo ni won san laarin aje ni mu ni pe koro to ba ti mo pe o le so yes o le so no kuku dake awon kan won yi ma lo n duro de eyan ni be ni